Oski Papa Lori Waya. Ojo Sunday kini lole yi. First Sunday in the month of October. Faji opin ose pele mi daddy yin lori radio Bishop ori radio loruko temi. Olorun ba mi o faya ti aye ti wa na dara re. E ma gbe kuro nbe tori mo fe se give away ebun gun mi. Alo sawon le ise ti won kowo leto ilori. E ma gbagbe pe le ise radio gbeju e lanfani lati wa training. Of course we have a competent and a certified broadcast academy. Gbeju broadcast academy. Je te lanfani lati wa ko nipa bo se ngbon ta fe fe lori radio ati television. Ose mejo pere le na ba di gbaju gbaja soro soro. Bo se ma je ni e. Aye gbogbo wa o ni tumo lagbara Olorun Oba. Okay okay bye la wa nu wa. Baba o ba ni se to aye.